Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá ti padà lẹ́yìn ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè. Ó ti padà lẹ́yìn ẹ̀ tó sì ti kéde àtìlẹ́yìn ẹ̀ fún olóṣèlú míì láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, tí Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá àti gbogbo ayé tó máa ń pè ní Oyin ní o tó sì kéde wípé ẹgbẹ́ òṣèlú Accord Party tí gómìnà Adémọ́lá Adélékè wà àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tí wọ́n jọ ń jí ìjàgbara fún ètò ìdìbò tó ń bọ̀ lóṣù kẹjọ yìí ní ò sí yàtọ̀ nínú àwọn méjèèjì, ọ̀kan náà ni wọ́n. Ẹ rántí pé láàrin ọdún 2003 sọdún 2010 ẹni Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá tí àwọn èèyàn tó máa ń pè ní Oyin ní o ẹni ó fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sì kù ọdún kan péré tí yóò parí ìjọba ọdún mẹ́jọ ẹ̀ nínú ilé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà inú gba ipò gómìnà kúrò lọ́wọ́ ẹ̀ tí wọ́n gbé fún ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá nínú ọdún 2010. Ṣá o, níṣe ni Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá kò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP bó tilẹ̀ jẹ́ pé ìgbà kan ó kọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ṣùgbọ́n pẹ̀lú bẹ́tò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń bọ̀ ẹ̀yìn gómìnà Adémọ́lá Adélékè ó ní Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá wà o, ṣùgbọ́n tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ tí í ṣe tọ́ọ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ó ti fi hàn pé Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá ó ti padà lẹ́yìn gómìnà Adémọ́lá Adélékè fún ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó ń bọ̀ lọ́jọ́ kẹẹ̀ẹ́dógún ní oṣù kẹjọ ọdún tí a wà nínú ẹ̀ yìí, èyí on the 15th of August 2026 ní ilé Oyinlọ́lá tó wà ní ìlú abínibí ẹ̀yìn ìlú Òkùkù ní ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn. Ènìyàn Oyinlọ́lá àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun iná ti fòǹtẹ̀ lù olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú Allied People's Movement APM ìyẹn Honorable Adéwálé Adébáyọ̀ ìpè òun gan inú gbogbo àwọn yóò ṣe àtìlẹ́yìn fún táwọn yóò tẹ̀lé nítorí pé àdéhùn ti wà láàrin ẹgbẹ́ òṣèlú APM àti PDP lókè wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ nínú gbogbo ètò ìdìbò tí Òyìnlọ́lá sì ní. Fún ìdí èyí Adéwálé Adébáyọ̀ inú yóò ṣàtìlẹ́yìn fún gómìnà Adémọ́lá Adélékè. Bákan náà ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ilẹ̀ Yorùbá Tajudeen Ọládípọ̀ ìní òun náà sọ̀rọ̀ tó jẹ́ kó di mímọ̀ wípé Adéwálé Adébáyọ̀ ni làwọn yóò ṣàtìlẹ́yìn fún wọn láwọn alágbára kan tiẹ̀ ti pè òun pé kí PDP wá iṣẹ́ fáwọn, ṣùgbọ́n tó ní APM àti Adéwálé Adébáyọ̀ ni àwọn yóò ṣiṣẹ́ fún nínú ètò ìdìbò oṣù kẹjọ ọdún tá a wà yìí.